ọmọ Nàìjíríà, ẹ ràn mí lọ́wọ́ o. Mo sì rò pé tí mo bá ti sáfíìsì dé pé màá ran àwọn òbí mi lọ́wọ́, mo ṣùgbọ́n mo ní kidney problem báyìí o. Kí ni orúkọ ẹ? Elijah Moyeoluwa. Okay, Elijah Moyeoluwa. Okay, kí ni àìsàn tó gbé ẹ wá sí hospital bí báyìí? Kidney failure. Kidney failure. Okay, ó tó ìgbà wo báyìí tí ó ti bẹ̀rẹ̀? Àti June. June. Ẹ má sunkún mọ́, Ọlọ́run á fún ẹ lálàáfíà. Àmín. Mo gbọ́ pé kò tí pẹ́ tó parí sáfíìsì ẹ, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Báwo ni ẹ ṣe jẹ́ sí ọmọdé yìí? Èmi ni màmá Moyeoluwa. Gẹ́gẹ́ bí ìyá, ọ̀nà wo lẹ fi ń rí owó láti fi tọ́jú ẹ̀? Aláàrù ni mí o, pákó ni mo ń rù tà. Mo dẹ̀ ti gba lápò, ìfúndò mi ò lè dún ládùúgbò gan, ṣe ni mò ń sá ládùúgbò torí mo ti yáwó, kò sáwọn tó tún fẹ́ yá mi lówó mọ́. Òun ni mo ṣe wá bẹ̀bẹ̀ kí àwọn ọmọ Nàìjíríà kó jọ kó ràn mí lọ́wọ́. Ọmọ Nàìjíríà, ẹ ràn mí lọ́wọ́ o. Mo sì rò pé tí mo bá ti sáfíìsì dé pé màá ran àwọn òbí mi lọ́wọ́, mo ṣùgbọ́n mo ní kidney problem báyìí o. Ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí n kú, ọmọ yín náà ní kú o. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o. Ẹ ràn mí lọ́wọ́ o. Àfi 7 million lórí ká lọ wá o. Ààrẹ ní owó kankan dání, owó dialysis gan ní ìlànà ìyá. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Moyeoluwa, ó yá sọ account number tó fẹ́ kán bẹ́ẹ̀ sanwó sí. First Bank 3220948442 Elijah Janet Abosede. Gbogbo àwa ọmọ Nàìjíríà tí à ń rí fídíò ìwò nílé lóko lẹ́yìn odi, ó lágbára. Nǹkan tó ṣe ni láàánú tó jẹ́ pé ó pa ẹ̀mí gan lẹ́kún ni fídíò tí ẹ̀ ń wò lọ́wọ́ ẹ̀. Nítorí pé kí ni ìyá tẹ̀ ń wò yìí, kí àwọn máa ṣe àgbàrú pákó ní sawmill ni wọ́n ń ṣe tí wọ́n fi tọ́ ọmọdé yìí ní school tó fi lọ sí polytechnic Ọ̀fà poli ló lọ. Fídíò pé ẹ mọ̀ gẹ́gẹ́ bí abiyamọ pé èmi ò kàwé káwọn ọmọ mi náà kà ni ìyá yìí ṣe, tán fi ru wákó, tán fi gbowó lápò, owó oríṣiríṣi tán fi tọ́mọ ẹ̀ jáde. Ibi tọ́mọ ẹ̀ ti lọ serve àti ibẹ̀ ló ti ní kidney problem. Ó mà ṣe o. Ẹ jọ̀ọ́ mo fi àkókò ìrọ̀ gbogbo ẹ̀yin tẹ́ rí fídíò yìí pátápátá. Ẹ jọ̀ọ́ nǹkan tí ẹ bá mọ̀ pé ẹ lè ṣe fọ́mọdé yìí, kò sí owó tó kéré jù. Ìwọ náà tí kò dẹ̀ sí owó lọ́wọ́ ẹ, mo fi Ọlọ́run bẹ́ẹ̀, tó bá ti ń rí fídíò yìí máa bá mi share. Bá a mọ̀ ẹ lè share dọ́dọ̀ ẹni tó máa ran Moyeoluwa lọ́wọ́. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù. Ọmọ yín náà ò ní ṣàìsàn o. Gbogbo wa pátápátá la máa jèrè ọmọ o.